ọ̀rọ̀ àti orin tí gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasi Alabi Ọdẹ́tọ́lá, ẹni tó gbogbo ayé mọ̀ sí Pasuma tàbí ọ̀gá ńlá fújì. Orin tí ó kọ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ní agbègbè Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó, ó mà ti pín àwọn èèyàn sí méjì, pàápàá àwọn olólùfẹ́ orin fújì tó sì jẹ́ pé bí àwọn kan bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún orin náà tó ń kan sára sí Pasuma Wonder, ìní àwọn kan ìní wọ́n ń bu ẹnu àtẹ́ lù tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tó sọ náà kò rí bẹ́ẹ̀ o, àti pé ó yẹ kó máa ṣíwájú láṣíwájú, ó yẹ kó máa gbà lágbà, ó sì yẹ kó máa ọ̀gá ní ọ̀gá. Ǹjẹ́ orin wo ni Alhaji Abdulwasi Alabi Pasuma ló kọ tí ó di àríyànjiyàn yìí? Ó mà ní ọ̀sẹ̀ tó kọjá tí ó lọ ṣeré fún àwọn ará agbègbè Èbúté Mẹ́ta níbi ayẹyẹ òpin ọdún wọn tí wọ́n ń pè ní Mainland White Carnival, tó sì jẹ́ pé níbẹ̀ ìní Pasuma ló ti bẹ̀rẹ̀ sí ní máa kọrin kí àwọn olórin fújì tí wọ́n lókìkí láti agbègbè Èbúté Mẹ́ta. Níbẹ̀ ló ti kọ́kọ́ kan sára sí gbajúgbajà àgbà olórin fújì ní tí ó kọ́kọ́ jẹ́ ààrẹ fìdíhẹ́ fún ẹgbẹ́ onífújì lórílẹ̀‐èdè Nàìjíríà, the first interim president of the Fuji Musicians Association of Nigeria FUMA, ìyún Alhaji Abdulwaheed Akàngbé. Lẹ́yìn tó kan sára sí i ló máa bọ́ sórí àgbà akébọ́bagúnwà ilẹ̀ Yorùbá, ìyún Alhaji Abdulkudus Abbas Akande, ẹni tí ó gba yìí mọ̀ sí Òbésèré tàbí ọmọ rápálá. Lẹ́yìn eléyìí ìní Pasuma tó bọ́ sórí gbajúgbajà olórin fújì ní ìyún Rẹ̀mí Àlùkò, ẹni tí àwọn èèyàn tó mọ̀ sí Igwe fújì. Ṣá o, orin tí Pasuma tó kọ fún Abbas Akande, Òbésèré, ìlú mà di àríyànjiyàn tó ti pín àwọn èèyàn sí méjì báyìí, tó sì jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ méjì ìní àwọn olólùfẹ́ orin fújì ni wọ́n ń sọ lórí ọ̀rọ̀ náà dásìkò tí a ń ṣàkójọpọ̀ ìròyìn yìí. Lásìkò tí Pasuma tó ń kí Òbésèré ló ti jẹ́ kó di mọ̀ wípé ọ̀rẹ́ òun ò ní Òbésèré, bẹ́ẹ̀ ló kì í tó sì tó kọ àwọn orin Òbésèré níbẹ̀. Ṣùgbọ́n níṣe ni àwọn olólùfẹ́ Òbésèré kan náà mà yarí. Wọ́n ní bó ṣe pọ́n Abdulwaheed Akàngbé tó ṣe pọ́n lé gẹ́gẹ́ bí ọ̀gá àtàṣíwájú ló yẹ kó pọ́n Òbésèré náà lé. Wọ́n ní Òbésèré wọn lọ́gàá ló jẹ́ fún Pasuma nídìí iṣẹ́ orin fújì, àti wípé ó tún ràn lọ́wọ́ níbẹ̀rẹ̀ iṣẹ́ orin fújì ẹ̀. Ṣùgbọ́n níṣe làwọn olólùfẹ́ Pasuma máa fún wọn lésì. Wọ́n ní wọn àmọ́ tán sọ ni. Wọ́n ní kí wọ́n lọ bi Òbésèré pé tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ tí ò fẹ́ purọ́, òun fúnra wọn yóò jẹ́wọ́ pé ọ̀rẹ́ ìlòun àti Pasuma látilẹ̀. Wọn ló lè ṣíwájú Pasuma lókìkí lóòótọ́, ṣùgbọ́n látilẹ̀ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ò ní wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ Pasuma làwọn tó ń kan sára sí ọkùnrin náà. Wọ́n ní kó má ṣe wo ohun tí àwọn ẹlẹ́gàn tí wọ́n ń sọ. Wọ́n ní pẹ̀lú bó ṣe lè kọrin kí Òbésèré tí ìròyìn lọ páàrin àwọn méjèèjì ògùn régé, wọ́n ló ti fi hàn pé ẹ̀dá tó fẹ́ràn àlàáfíà tí kò sì di ẹnikẹ́ni sínú ìní Pasuma.